tọ́ torí ẹlòmíì lè sọ pé ní ẹ má fira yín wé Singapore ẹ má fira yín wé Kuwait o ẹ má fira yín wé Saudi o ẹ má fira yín wé àwọn Malaysia o àwọn wàá sọ fún yín pé ní ṣé nípa tìmọ̀ lẹ fẹ́ sọ ni àbí pa tọgbọ́n ọgbọ́n orí la fẹ́ sọ ni lápèjúwe nísìn à ń sọ everywhere tí mo ń sọ fáwọn èèyàn the first Nigerian professor of philosophy Professor Oluibi Sodipo Yoruba ni the first Nigerian professor of linguistics Professor Bangbose Yoruba ni Ayo Bangbose the first Nigerian professor of Arabic and Islamic study Abiotan Yoruba ni Professor M.O. Abdul the first Nigerian professor of African literature and Yoruba Professor Wande Abimbola Yoruba ni the first Nigerian professor of theatre and art Professor Joel Adeyinka Adedeji Yoruba ni mo ń fẹ́ ẹni tó bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ kó bọ́ta kó challenge wa. The first Nigerian professor of library and information science Professor Mrs. Adetoun Ogunseye Yoruba ni the first Nigerian professor of education Professor Aliu Babatunde Babafunwa Yoruba ni the first Nigerian professor of physical education Professor M. Oluwafemi Ajisafe Yoruba ni the first Nigerian professor of test and measurement Professor Ojerinde Yoruba ni the first professor of law Professor Teslim Olawale Yoruba ni the first Nigerian professor of agriculture Professor Victor Adenuga Oyenuga Yoruba ni mélòó la fẹ́ kà the first Nigerian professor of animal science Professor Gabriel Babatunde Yoruba ni the first Nigerian forestry Professor Kolade Adeyoju Yoruba ni the first Nigerian professor of medicine first Nigerian professor of medicine Professor Theophilus Ogunlesi Yoruba ni the first Nigerian professor of nursing Professor Adebo the first Nigerian professor of anatomy Yoruba the first Nigerian professor of psychiatric Yoruba mélòó la fẹ́ kà Professor Thomas Adeoye Lambo tani o mọ̀ bàbá wa Adeoye Lambo the first Nigerian professor of nutrition Professor Babatunde Oguntona Yoruba ni the first Nigerian professor of pediatric Professor Olukoye Ransom Kuti Yoruba ni the first Nigerian professor of physics Professor Muyiwa Awe Yoruba ni professor of geology nko Professor Mosobolaje Oyawoye Yoruba ni the first Nigerian professor of computer science Professor Olalonge Yoruba ni the first Nigerian professor of chemistry Professor Stephen Oluwole Awokoya Yoruba ni the first Nigerian professor of architect Professor Ekundayo Adeyemi the first Nigerian professor of urban and regional planning Professor Adepoju the first Nigerian professor of accounting Yoruba the first Nigerian professor of chemical engineering Yoruba Professor Sikiru Esani the first Nigerian professor of civil engineering níbo ni wọ́n wà àmọ́rí wọn níbo ni wọ́n wà gbogbo professor ní nísìn wọn ò jẹ́ kí ògo yẹn ó jáde ẹ dákun tá bá dá dúró tá bẹ́ẹ̀ náà làwọn obìnrin wa o bẹ́ẹ̀ náà làwọn obìnrin wa the first Nigerian professor of petroleum engineering Professor Gabriel Kayode Falade Yoruba ni the first Nigerian professor of mining engineering latin sọ Professor Sakios Opafunso the first Nigerian professor of public health engineering Professor Paul Oluwande the first Nigerian professor of geography professor of geography àkọ́kọ́ nílùú tá ń pè ní Nigeria Professor Akin Mobogunje the first Nigerian professor of cartography Professor Olayinka Yaro Balogun àwọn náà ni àwọn obìnrin wọn wá ń kọ́ àwọn obìnrin wa náà ò gbẹ̀yìn àwọn ìyá wa náà ò gbẹ̀yìn the first Nigerian female professor of law first female professor of law in Nigeria Professor Jadesola Olayinka Akande Yoruba ni obìnrin the first Nigerian female professor of history Professor Bolanle Awe Yoruba ni the first Nigerian female professor of psychiatry Professor Olayinka Omigbodun Yoruba ni the first female physics professor in Africa Abiotan the first female physics professor in Africa Professor Deborah Ajakaye Yoruba ni
The first female professor of chemistry in Nigeria, Professor Modupe Ogunlesi. The first Nigerian female professor of quantity surveying in Africa. Quantity surveying in Africa. Professor Olubola Babalola Yorubani. The first female professor of physiotherapy in Africa. Physiotherapy in Africa. First female professor ní gbogbo Africa àti Egypt ni o àti Algeria ni o. Ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Professor Aniola Sanya. The first female professor of computer science. Professor Adenike Osofisan. The first female professor of mathematics. Professor Grace Alele Williams. The first female professor of animal breeding and genetics in Nigeria. Professor Adebambo Ayoka. Female professor of Yoruba studies in the world. Professor Omatayo Olutoye. Melo Lafeka. The first female professor of agriculture in Nigeria and first female professor of agriculture. See our major Tokopo. The Melo Lafeka. On wa jẹ́ kí ògo yìí ó jáde. Ẹ̀ka ní Singapore. Sa lè ríru ẹ̀ka láwọn ẹ̀yà yòókù. Tá bá first là ń kọ first àmọ̀dákọ̀ àwọn ẹ̀yà yòókù. First kí ló fà foundation. Àwọn tí wàá dàrú. Àwọn tí wọ́n lé foundation yẹn wọ́n lé rẹ̀ fún Western region so that development yóò bá ti lọ gidi gan ṣùgbọ́n wọ́n wá gba gbogbo agbára yẹn lọ́wọ́ wọn wá. Àdàrán ló ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ làwọn ń sọ wípé ní kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹni tí ń gun kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn ló ń gùn àwọn ẹ̀yà yòókù àwọn wá ń wò ètò ààbò ó wà lọ́wọ́ wọn gbogbo ipò pátápátá Ọlọ́run ló tún wá yọ wá ní 1953 yẹn wọ́n tún wá lọ table motion kan ipe kan yọ Èkó kúrò nínú Western region làwọn bàbá Awólọ́wọ̀ yarí wọ́n kọ lẹ́tà sí colonial secretary nígbà yẹn pé ẹ̀yin colonial authority o tẹ́ bá pé ntẹ́ fẹ́ ṣe nìyẹn a jẹ́ kó a máa pull out ni pé nínú àkọsílẹ̀ ẹni tó bá fẹ́ lọ wò ó kó lọ wo Daily Times 16 September 1950 kó lọ wo Daily Times 15 September 1950 àwọn àkọsílẹ̀ yìí wà ń bẹ̀. Population Yorùbá ẹja tiẹ̀ kọ́kọ́ gbé láti 1893 ní 1893 àwọn tí wọ́n ń sọ èdè Yorùbá nígbà yẹn nílùú tá a pè ní Èkó 65,693 ni nínú 85,000 63,693 nígbà yẹn a wá rí àwọn ẹ̀yà lóríṣiríṣi láti Togo tó ń wá sí business láti Òkè Ọya tó ń wá sí business tó ń kún bẹ̀ yẹn ẹ wo population Yorùbá àwọn ẹ̀yà yòókù gbogbo ojú 13,000 lọ even tẹ máa wọn European tó jẹ́ 150 tó wà ń gbà yẹn tẹ bá tún wá lọ wo ní 1950 àwọn inhabitant of Lagos State nígbà yẹn 230,000 èrò ló wà lẹ́kọ̀ọ́ nínú 230,000 yẹn torí pé àwọn àlejò ń rọ́ wá sẹ́kọ̀ọ́ wọ́n ti rí pé ìlú ológo ni ìlú olówó ni àwọn 217,000 lọ́jọ́ ọmọ Nàìjíríà ń gbà yẹn tó ń wà lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n àwọn tá a jọ mọ kóòtù ojíire tó ń sọ èdè wa tó pé ọmọ Yorùbá ni wá 163,000 ni wọ́n ń gbé kó nígbà yẹn àti Ìgbò ni o àti Haúsá ni o àti Ẹdó ni o àti Adaran ni o àtàwọn ẹ̀yà yòókù ni o àtàwọn tó ń wá láti other countries ni o gbogbo wọn pátá they are not up to 40,000. ẹ lọ wo Daily Times 16 September 1950 wọ́n wá dọ́gbọ́n àrékèrèkè wọ́n wá plan láàrin ara wọn wọ́n wá sọ wípé ní kí wọ́n jẹ́ kí Èkó kó dá dúró wọ́n fẹ́ yọ kó nínú Western region ní bàbá Awólọ́wọ̀ wá sọ pé tó wá pé báyìí ni a jẹ́ pé àkókò ní right fún self determination ẹ jẹ́ ká ṣe referendum let's go for referendum. ẹrú bà wọ́n á sọ pé okay bọ́n ṣe fèkó lẹ̀ nìyẹn àwọn north pẹ̀lú àwọn east wọ́n ti fọwọ́sowọ́pọ̀ wọ́n ti gbà wọ́n ní okay so ẹ fẹ́ plan fún akẹ́sọ pé ẹ fẹ́ lọ debate ní house ìyẹn ò sí mbẹ̀ ẹ jẹ́ ká ṣe referendum ká mẹ́ni tó nílùú referendum ni yóò decide àwọn tó nílùú ara tá à ń sọ pé ní kò sí bí ẹ̀ bá ṣe lè gbọ́n tó kò sí bí ẹ̀ bá ṣe lè ní ọpọlọ tó ó máa láwọn ibi táwọn náà kù sí lára irú àwọn àṣìṣe ni tó wọ́n bá mọ̀ ni
láti ìgbà tí gọ́vnà Mafasin ti fi àyè lẹ̀ pé ṣé ẹ fẹ́ lọ ní ká bá yín rìn bẹ́ẹ̀ ti lè rìn sí rìn tá a fi máa dissolve country tó dà ẹ̀yin lè pull out ó ní rárá ẹ wá wo ipò tá a wá bára wa ẹ wá wo ipò tá a bára wa nísìn tó yẹ pé ní àwọn náà wá ń control everything gbogbo ipò ọwọ́ wọn ló wà àánú Yorùbá ń ṣe mí o nínú House of Representatives tá a sọ lẹ́ẹ̀kan a ní North West North East North Central gbogbo representative wọn tó wà ní house ó jẹ́ 191 àwọn tó ń wá látọ̀dọ̀ tiwa ó jẹ́ 161 69 ẹ wò ó síra wọn òfin sì sọ pé nítorí wọn fẹ́ change anything tó gbogbo èdè pápátá gbogbo south náà sọ o that is taba sọ̀rọ̀ south à ń sọ̀rọ̀ south west south east àti south east ni o àti south south ni o àti south west ni o gbogbo ẹ jẹ́ 169 169 péré. àwọn kó 190 something ẹ̀yin kó 160. tọ́ àwọn sì ṣòfin nígbà yẹn tọ́ àwọn sì ṣòfin ntí ọba Zaria sọ nígbà yẹn ọba Zaria tá a pè ní tó jẹ́ ọba ńgbà yẹn tó ń pè ní Jàfọ́rù ó ní tún ò bá lè jẹ́ káwọn ó ṣí àwọn mẹ́mbà ìgbìmọ̀ asòfin ní 50-50 àwọn máa lọ kán fà wọ́n lẹ̀ nígbà yẹn ni o ṣe 50-50 lélẹ̀ nísìn nígbà tá a sọ pé ní House of Representatives àwọn ní 191 àwa ní 169 ẹ dákun ṣe 50-50 nìyẹn nísìn báwo la ṣe fẹ́ bọ́ nínú kínní àwọn sínétọ̀ tó wá látọ̀dọ̀ títí wọn ó jẹ́ 58 àwọn tí sínétọ̀ tó wá látọ̀dọ̀ ti north ó jẹ́ 58 láti àti apá ọ̀tọ̀dọ̀ wa lọ́hùn ó jẹ́ 51 òfin sì ń sọ wípé ní fún any amendment tá a bá fẹ́ ṣe ní amendment o àìgbọ́dọ̀ ní sínétọ̀ 73 ẹ dákun bó láti fẹ́ rí gbogbo sínétọ̀ tá a ní ó ju 51 lọ òfin sọ wípé ní 73 ń bọ̀ láti fẹ́ rí 73 ara ń tà ń sọ fáwọn bàbá wa nù pé àwọn Afẹ́nifẹ́re ẹ jẹ́ jòkó jẹ́ ẹ jẹ́ kájọ ja kínní yìí kájọ pull out kájọ kú òun bẹ́ẹ̀ tá a bá kú òun bẹ́ẹ̀ ẹ wò ó tá a bá kú òun bẹ́ẹ̀ àwọn tiẹ̀ lọ Ọlọ́run ti gbàdúrà a máa lọ tá a bá lọ àwọn tó bá fẹ́ tẹ̀lé wọn àṣọ pé kọ́ mọ́ tẹ̀lé wọn kọ́ jọ máa lọ kọ́ lọ sí Nàìjíríà papọ̀ ẹjọ́ kọ́ mọ́ lọ kọ́ mọ́ tẹ̀lé wọn nídìí eléyìí à ń sọ fún àwọn ọmọ ìyá wa káàkiri àgbáńlá ayé ipe ní ẹ jẹ́ ká sánsókòtò wa dáadáa o ẹ jẹ́ ká sọ̀pọ́ọ̀tì àwọn èèyàn wa nílé ẹ jẹ́ ká sọ̀pọ́ọ̀tì gbogbo àwọn tó ń pariwo pé nítọ̀ ẹ jẹ́ ká dádú ẹ jẹ́ ká sọ̀pọ́ọ̀tì wọn o ìlú tá à ń pè ní location náà yìí kò favour wa o kò favour wa rárá tọ́ kò favour gbogbo ipò pápátá ọwọ́ wọn ló wà o gbogbo àná la sì máa àṣírí ẹni tó lè dispute ẹ kó sọ pé ní gbogbo ohun tẹ́ ń wí ìrọ́lẹ̀ ń pa ààrẹ tó lè dispute ẹ o torí pé gbogbo ipò pátá ọwọ́ wọn ni àwọn ni wọ́n hold gbogbo ẹ̀ ṣé army chief of army staff la fẹ́ sọ ni naval staff la fẹ́ sọ ni SS la fẹ́ sọ ni NIA la fẹ́ sọ ni the defence la fẹ́ sọ ni police la fẹ́ sọ ni custom la fẹ́ sọ ni immigration la fẹ́ sọ la fẹ́ sọ ni kí ló dé EFCC ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àbá ó tó gẹ́ ẹ ṣeun.